Yeah, start this one. Okay, it's ready now. Okay. No, I'm okay. I'm okay like this. I'm okay like this. It's okay. It's okay. Thank you. Yoruba nation, no going back. Mi ò rí kọ́mẹ́ǹtì ò kí ló dé òkè bẹ́ẹ̀ yàn òyìn tí kọ́mẹ́ǹtì. No going back. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun. A kú a kú weekend o. A kú ìsinmi èní o. Ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀ láyé o. Nigeria government ẹ̀yin mo bá nọ̀rọ̀ báyìí o. Nigeria government iná ilé lọmọ ẹranko yín máa yágbẹ̀yìn o. Ọlọ́run iná ilé lọmọ ẹranko yín máa yágbẹ̀yìn. Tiwa lẹ́yìn máa padà ṣe bógo ń jẹ tọlọ́run. Bí ògo bá ń jẹ́ ti tọlọ́run tiwa lẹ́sìn máa padà ṣe. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Kí ló dé tẹ́ ṣe ń fún ọmọ Yorùbá ní gbódídí ṣan? Brother mi Shakura sis ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Good evening brother mi. Nigeria government kí ló tẹ́ ń fún ọmọ Yorùbá ní gbódídí ṣan? Ẹ wò ó, ẹni bá sọ yí pé kí ìran Yorùbá kó má kúrò nínú oko ẹrú, ẹni bá ní kí ìran Yorùbá àwọn ọ̀ràn mi ọmọ Yorùbá ẹni bá ní kó má kúrò nínú kó má gba òmìnira, ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá. Bó ṣe máa rí nìyẹn. Ẹni bá ń pè tó bó ń pète pèrò pé ọmọ Yorùbá ò ní kúrò nínú oko ẹrú o, ọmọ Yorùbá ò ní gbòmìnira wọn o, ẹ̀jẹ̀ bó ṣe ọkùnrin ni, bó ṣe obìnrin ni, bó ṣe ọmọdé ni, bó ṣe àgbà ni, bó ṣe onílé ni, bó ṣe àlejò ni, bó ṣe aláwọ̀ funfun ni, bó ṣe aláwọ̀ dúdú ni o. Gbogbo ẹni tó bá ń sọ pé kí ìran Yorùbá kó má gbòmìnira, bógo bá ń jẹ́ ti tọlọ́run, ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni bọ́lọ́run ṣe máa ṣe nìyẹn. Ẹ̀yin ìran mi ẹ̀yin ọmọ Yorùbá a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà ni o, kíákíá báyìí a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà ni, torí àwọn Fúlàní darandaran àwọn Fúlàní darandaran àwọn Fúlàní darandaran tó ń pera wọn ní darandaran yìí wọ́n bá mú ní ṣeré o, wàláhì wọ́n bá mú ní ṣeéṣe. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni, wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. Wọ́n ní agbára ju Tinubu lọ. Ẹnu Tinubu gan ò ká wọn. Wọ́n nágbára ju Tinubu lọ. Tinubu ń fi láì fún àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà, ó ń fi láì fún wọn gbá géèmù ni. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Tinubu ń fi láì fún àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà generally, ó ń fi láì fún wọn gbá géèmù ni. Àwọn Fúlàní yìí wọ́n ní àwọn ọ̀gá, wọ́n ní àwọn tó ń control wọn. Tó jẹ́ pé ẹnu Tinubu gan ò ká wọn.
Tinubu ò lè ṣe nǹkan kan fún wọn, kó pa gbogbo ọmọ Nàìjíríà tán. Tinubu ò lè ṣe nǹkan kan, bàbá Tinubu ò lè ṣe nǹkan kan, Nigeria government ò lè ṣe nǹkan kan. Nígbà tí bàbá Tinubu ò tiẹ̀ tí ò ti lè ṣe nǹkan kan, kí ni ọ̀gá sójà, ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ń pa ọlọ́pàá, wọ́n ń wọ army barrack lọ́wọ́ lọ́ ń pa ọlọ́pàá, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń pa ọba, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń pa ìjòyè, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń gba àwọn politician, wọ́n ń gba ransom lọ́wọ́ wọn, kò sí nǹkan tó ṣẹlẹ̀. So bàbá Bọ́lá Ahmed Tinubu tó wà ń bẹ ẹnu wọn ò ka. Àwọn tó tún ju bàbá Bọ́lá Ahmed Tinubu tó jù wọn lọ, àwọn ni wọ́n ń control àwọn Fúlàní dáràn tó ń pera wọn ní dáràn yìí. Ilẹ̀ wa ló fẹ́ gbà, gbogbo nǹkan àlùmọ́nì wa ló wọ̀ wọ́n lójú. Bẹ́ẹ̀ ni àwọn tó dẹ̀ fẹ́ gba ilẹ̀ wa, àwọn France wà ń bẹ. Macron ọmọ kan lójú yoboro bí ẹ̀pọ̀ ọlọ́mọ kan yẹn, Macron wà ń bẹ̀, United Kingdom wà ń bẹ̀, àwọn West wà ń bẹ̀, United States náà wà ń bẹ̀ nínú àwọn tó rán Fúlàní wá. Àwọn lọ́rọ̀ àwọn Fúlàní wá, àwọn Fúlàní ò dédé máa wá. Àwọn Fúlàní tó ń rán wá yìí kì í ṣe àwọn Fúlàní Nàìjíríà ló pọ̀ jù, àwọn ti Nàìjíríà náà ń ṣèbàjẹ́ o, ṣùgbọ́n àwọn ajagunbalẹ̀ làwọn tó rán wá yìí. Ajagunbalẹ̀ làwọn tó rán wá yìí. Bẹ́ẹ̀ ni ilẹ̀ wa ló fẹ́ gbà, agbára bàbá Tinubu gun ò ká. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ kí gbogbo aká darapọ̀, kẹ́nu wá ṣèkan, ẹ support Yorùbá nation, ẹ kó Nàìjíríà ò lè ṣe nǹkan kan fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá náà ẹ ní àǹfààní kankan nínú Nàìjíríà, ẹ má jẹ́ kí Nàìjíríà pa yín. Ẹ má jẹ́ kí Nàìjíríà pa yín, ẹ má jẹ́ kí Nàìjíríà pa wá. Ẹṣin tí ó gbọ́n ló ń kú sójú ọtí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ ká kúrò. Ẹ wá àwòkẹ́ lè mọ̀ pé mi ò parọ́. Àwọn France ní ọwọ́ nínú gbogbo ìbàjẹ́, gbogbo pípa, gbogbo killing. Wọ́n náwó ń bẹ̀. Ẹ wá ẹ jẹ́ kí wá play video yìí fún yín kẹ́ lè mọ̀ pé àwọn France ó wà ń bẹ̀. So the message could be relayed to the French authorities wherever they are in France that Nigeria is indeed a sovereign country, and as such, any form or attempt to compromise our territorial integrity will be resisted wholeheartedly. At this point, I want to stress, Nigeria was not colonized by France. Therefore, they have no business coming to toy with our lives here. We are aware that some vested interest was not happy with the gains made by the Nigerian government and especially our dear President Muhammad Buhari, in the fight against terrorism. As such, they began providing logistic support under a cover called humanitarian water. Àwọn ló ń fún wọn ní ìbọn, àwọn France, àwọn ló ń gbébọn fún wọn, àwọn ló ń fún àwọn Fúlàní yìí ní ìbọn. Àwọn ló náwó nínú pípa ènìyàn tó wá ń pààyàn nílẹ̀ Yorùbá. To the Boko Haram fighters. They also assumed the role of the mouthpiece of the Boko Haram terrorist group. They use their state medium to promote their nefarious activities and to give them the needed psychological boost, claiming human rights for people that have been raised trying to kill fellow Nigerians by them. The movement against slavery and terrorism wishes to state categorically and on unequivocal terms that France is indeed responsible for the resurgence of Boko Haram attacks in Nigeria. The movement against slavery and terrorism wishes to inform the President of France, Emmanuel Macron, that the world is indeed watching closely, and we, especially Nigerians, are also watching very closely. And should the French authorities not halt the spread of terrorism in Nigeria, the day of reckoning is indeed near, and very, very near. We are also aware that the actions of France are hinged on economic benefits, given the avalanche of economic resources in northeast Nigeria, particularly the Lake Chad Basin region. This is indeed an attempt at recolonization. What did I say? It is another attempt at recolonization by France. After we have been colonized by Britain, we are not under France, and we will not allow for France to come and colonize us again. Àwọn France náà àwọn fẹ́ colonize wa ni o, recolonize. Rí tí bàbá Tinubu tó bá ń lọ sí France, tó máa gbé coat tó oversize coat tó máa gbélé wọn lọ́rùn, tó máa rìn bí kọ́ọ́lú, tó máa káwọ́ sẹ́yìn bí àtọ̀ọ́lé, tó ń ṣọmọ ọ̀dọ̀, tó ń ṣe bọ̀yìbọ̀yì fún Emmanuel Macron. Àwọn France náà àwọn ló rán àwọn Fúlàní wá o. Àwọn náà wà lára àwọn tó rán àwọn Fúlàní wá, ilẹ̀ wa ló fẹ́ gbà o. By violence, which by all standards is current and won't stand the test of time because Nigerians will resist every move with passion. Let me pause here and give you one statistics. In March 2008, listen to this quote and please put it on record and on your medium. Without Africa,
France will slide down into the rank of 23rd power of the world. That is, quote and unquote, former French President Jacques Chirac. Another quote and unquote, without Africa, France will have no history in the 21st century, by Francois Mitterrand. This was a prophecy given in 1957. Now, I want to digress a little bit. In 14 African countries are obliged by France through the colonial pact to put 85% of their reserves in the Central Bank of France. That is not enough for them. Under the French Ministry of Finance, in 2014, Togo and other 13 other African countries still have to pay the colonial debt, which they do not owe to France. African leaders who refuse to pay are either killed or victims of coup d'etat, and those who obey this. Bàbá Tinubu kò fẹ́ kó pa òun ni àní kó pa wọ́n o àní kó pa wọ́n torí ẹ̀ ló ṣe ń fi láìfọ agbá géèmù o ní Nàìjíríà o nílẹ̀ Yorùbá torí ẹ̀ ló ṣe ń fi láìfọ agbá géèmù kò kàn bàbá Tinubu o France náwó nínú ìpànìyàn yìí o àwọn British náwó nínú ìpànìyàn yìí o àwọn France náà lọ ń fún wọn ní ìbọn o pé kó máa pa wọ́n o tó kó máa pa wá torí ilẹ̀ torí nǹkan àwọn mineral resources wa nílẹ̀ Yorùbá o. Oppressive conditions are supported and rewarded with the lifetime rulership and not leadership of their people. This strangulating colonial system offers France, please put it on record, a cash of about 500 billion US dollars. I mean 500 billion US dollars year in, year out, which they now in turn use to purchase weapons of destruction for fellow Africans and especially Nigerians, for us to begin to kill one another. This is unacceptable to us. It is no longer tolerable. We will not accept it. Yes. No. And in the case for Nigerians to kill Nigerians, we say no to this. We say no. You cannot continue to use money from Africa to buy weapons, arms and ammunition for Nigerians and other African countries to kill themselves. We say no. I said we say no. We say no. We say no. The movement against slavery is also calling on United Nations to investigate the role of France in the spread of terrorism in Nigeria and the whole of Africa. France must also stop the sale of arms and ammunition to the Boko Haram terrorist groups in the interest of peace and tranquility. That is what we need for us to progress and succeed. This is on the heels that the bulk of the French NGOs operating in Northeast Nigeria are carrying out espionage activities and passing the same to the leadership of the Boko Haram terrorist groups on the instruction of French authorities because of their business interests. The business of selling arms and ammunition to Nigerians to kill Nigerians. The movement against slavery and terrorism is indeed saying enough is enough. Enough is enough. Enough is enough. And France must stop the distasteful support it has been extending to the Boko Haram terrorist group in Nigeria, which is aimed at making Nigeria erupt in flames. And Nigeria will not erupt in flames. Instead, France will erupt in flames. Ṣé rí wípé àwọn France àwọn tó wà lẹ́yìn pípa èèyàn nílẹ̀ Yorùbá yìí wọ́n pọ̀ gan o àwọn British wà ń bẹ̀ France wà ń bẹ̀ USA wà ń bẹ̀ wọ́n pọ̀ o wọ́n níbi kú ilé ò pa ni tòde ò tó bẹ́ẹ̀ àwọn tó dẹ̀ jẹ́ àwọn àgbààgbà àwọn politician wa yìí àwọn náà náwó ń bẹ̀ o wọ́n mọ ohun tó ń ṣe o àwọn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ àwa ni ká jára wa o ẹ̀yin ẹ wo Ibrahim Traoré nísìn Ibrahim Traoré ní Burkina Faso ńgbà tó lé ṣé ti rí Macron yẹn bàbá olè ní president wọn ní France bàbá olè ní màá yẹn nígbà tí tó ń colonize wọn ní Burkina Faso àwọn Captain Ibrahim Traoré kó tó di pé ó lé France nígbà yẹn àwọn France yẹn Macron ó máa ń fún Burkina Faso ní $18 billion $18 billion ló máa ń fún wọn ní every year torí gold wọn tó mine ní àwọn France ni o ẹ mọ̀ pé France ló colonize wọn ní Burkina Faso French lọ sọ bẹ́ẹ̀ so president France ó máa wá fún àwọn Burkina Faso ní $18 billion ló máa ń fún wọn ní ọdọọdún ní ọdún kan ló máa ń fún wọn pẹ̀lú àwọn mineral resources wọn tó ń wà àwọn gold wọn tó ń wà ṣùgbọ́n gbà tí president Burkina Faso tó ti lé wọn ní France tó ti lé àwọn France tó ti lé President Emmanuel Macron tó ti lé every month ni wọ́n rí $18 billion
ìgbà tó ti ń mine gold wọn fúnra ara wọn tí àwọn Burkina Faso tó ti ń mine gold wọn fúnra ara wọn every month owó tí Emmanuel Macron tó ń fún wọn ní ọdún kan $18 billion tó ń fún wọn ní ọdún kan àwọn wá ń rí ní 1 month àwọn rí $18 billion yẹn àwọn ni wọ́n rí ní oṣù kan ṣé nǹkan tí mo sọ yé yín $18 billion ní president France tó máa ń fún wọn ní Burkina Faso ní every year $18 billion ṣùgbọ́n nígbà tí wọ́n lé tán sọ pé àwọn ò fẹ́ mọ́ kó má colonize àwọn lè dá dúró àwọn ò kéré jù àwọn lè dá dúró Ọlọ́run fún àwọn ní nǹkan ọlọ́ràá àwọn mineral resources àwọn nínú ìlú àwọn fẹ́ máa mójútó ọrọ̀ ajé àwọn fúnra ara àwọn tó dẹ̀ ti ń ṣe nǹkan tó dá ní ìsìn mo tún wo fídíò kan lánàá wọ́n tún ti ń ṣe cement fúnra ara wọn wọ́n ń ṣe puree tomato wọ́n ti ń ṣe oríṣiríṣi nǹkan wọ́n ti ń ṣe kọ̀ǹpútà wọ́n ti ń ṣe fóònù wọ́n ti ń ṣe oríṣiríṣi iṣẹ́ ti wà fáwọn ọmọ ìlú wọ́n ti ń fáwọn ọmọ ìlú lówó oúnjẹ àwọn student ti ń gba grant wọ́n ti ń gba loan àwọn tí ń tọ́jú àwọn arúgbó wọn wọ́n ti ń fún wọn níṣẹ́ benefit torí wípé wọ́n ti ń dá ṣe ọrọ̀ ajé wọ́n ti ń lo ọrọ̀ ajé wọn fúnra ara wọn kì í ṣe France ni ó ń colonize wọn mọ́ wọ́n ti lé France owó tí France ń fún wọn láàrin ọdún kan $18 billion tí France máa ń fún wọn láàrin ọdún kan àwọn wá ń rí láàrin oṣù kan $18 billion yẹn lọ́wọ́ á ń rí láàrin oṣù kan torí wọ́n ti ń mine gold wọn fúnra ara wọn torí pé wọ́n ti Burkina Faso wọn ò dẹ̀ nílàjì nǹkan tí àwa ní Nàìjíríà even nílẹ̀ Yorùbá wa fúnra ara wa 34 mineral resources la ní nílẹ̀ Yorùbá wa gbogbo mineral resources ta nílẹ̀ Yorùbá ó jẹ́ 34 ọmọ ẹlẹ́ran wa ń jẹ egun ọmọ aláṣọ wa ń wà kísà wọn ò jẹ́ ká rí i lò tí àwọn tó jẹ́ olórí wa àwọn bàbá wa àwọn politician wa àwọn ọba wa àwọn leaders and leaders wa tó bá ti kó gbogbo ẹ̀ mọ́ra wọn brother mi Koiki ẹ káàbọ̀ sí dáadáa lẹ́dẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gun akúsí mi nù Ọláwọ̀yìn Táíwò ẹ ṣé mo dúpẹ́ sísà mi Ẹdúnjọbí Táíwò ẹ káàbọ̀ mà ẹ káàbọ̀ ẹ ṣé mo dúpẹ́ mà. so àwọn only 34 mineral resources la ní nílẹ̀ Yorùbá wa wọn ò jẹ́ kí á jẹ àwọn youth wa wọ́n wà jobless wọ́n jẹ́ káwọn youth wa kó wà useless kò sí iṣẹ́ wọn ò pèsè iṣẹ́ fún wọn ní Burkina Faso ní ìsìn àwọn teenager àwọn youth wọ́n ti ń ṣiṣẹ́ iṣẹ́ ti wà mo rí báyìí ni mo rí tó wọ́n ti ń ṣe kọ̀ǹpútà wọ́n ti ń ṣe fóònù nínú ìlú wọn wọ́n ti ń ṣe cement mi kàn fẹ́ kí fídíò pọ̀ ni mo níyẹn náà lọ́wọ́ wọ́n ti ń ṣe cement wọ́n ti ń ṣe oríṣiríṣi nǹkan nínú ìlú wọn wọ́n ti ń fún àwọn ọmọ wọn níṣẹ́ wọ́n ti lé France lọ wọ́n ní àwọn lè dá ṣe ọrọ̀ ajé àwọn lè dá ṣe ìjọba wọ́n ti ń lé lọ wọ́n ti lé France lọ ó lè wàá fún wọn ní $18 billion wàá fún France ní ọdún kan wàá dẹ̀ máa wọ àwọn gold wọn lọ àwọn ní ìsìngbà táwọn ti ń ṣe gbogbo nǹkan wọn fún ara wọn àwọn wá rí $18 billion yẹn wọ́n rí láàrin oṣù kan ọmọ yìí gọ̀ wọ́n ní ó má gbọ́n wọ́n ní ó má kú kí ni ò bá pa bí kì í ṣàgọ̀ bàbá Tinubu á dẹ̀ máa gbé wọ́n wá kó sí oversize kóòtù èmi ò mẹ́ni tó fún ní kóòtù tó jù lọ ṣé àwọn tó gbé kóòtù sí bàbá Tinubu lọ́rùn ṣé wọ́n ń sọ pé kóòtù yẹn jù wọ́n lọ ni wọ́n wá dàbí figure one nínú kóòtù oversize kóòtù wọ́n á gbé sí wọn lọ́rùn wọ́n wá káwọ́ sẹ́yìn bí atọ́lé wọ́n á máa tẹ̀lé Macron káàkiri wọ́n á máa ṣe puppet fún Macron ọmọ inú wọn ẹgbẹ́ Ṣèyí Tinubu kí ló dé torí Ọlọ́run Joe Anna àwa Yorùbá nation náà yóò gba òmìnira wa lágbára Ọlọ́run a máa gbà ó ti di dandan a máa gbà gbogbo ẹni tó bá sọ pé gbogbo ẹni tàbí nínú obìnrin tàbí tó fi ọ̀bẹ gbé jáde níkùn tó wà ní gúúsù àríwá ìwọ̀ oòrùn ìlà oòrùn lórígun mẹ́rin gbogbo àgbáyé yìí ó ṣe ọkùnrin ni ó ṣe obìnrin ni ó ṣe ọmọdé ni ó ṣe àgbà ni ó ṣe òyìnbó ni ó ṣe aláwọ̀ dúdú ni tó bá sọ pé ká má bọ́ kúrò nínú oko ẹrú yìí tó bá ní ká má gba òmìnira wa nílẹ̀ Yorùbá yìí ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni gbogbo oúnjẹ tọlọ́run ẹ̀jẹ̀ onítọ̀hún la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá òmìnira Yorùbá yìí kò ní ṣojú onítọ̀hún ẹ̀yìn ẹ̀ láti máa gbà torí pé ẹ̀yìn òkú la ti ń jàkàrà ẹ̀yìn onítọ̀hún láti máa gba òmìnira wa Adéyanjú Matthew Adéwọlé ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan thank you so much Yakubu Kọ́láwọlé ẹ káàbọ̀ ẹ ṣé mo dúpẹ́ ẹgbẹ́ ṣe àkẹjọkọ̀ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé tí mo fìwé pè yín tẹ́ wá ẹ ṣé thank you so much. bẹ́ẹ̀ ni Ibrahim Traoré lé wọn ó ti di 18 times tó ti fẹ́ pa Ibrahim Traoré báyìí nísìn àwọn France dẹ̀ ló wà lẹ́yìn ẹ̀ torí àwọn British náà ń jẹ nínú ọrọ̀ ajé wọn USA náà ń jẹ nínú ọrọ̀ ajé wọn bẹ́ẹ̀ ni ó dúró tán ni ó dúró fáwọn ọmọ ìlú ẹ̀ ni ó ní kò sí nǹkan kan ẹ máa lọ àwọn ò ní ìdí yín mọ́
gbogbo ara ń ta France báyìí nísìn mo ní ọ̀rẹ́ kan ní France náà ó sọ pé gbogbo nǹkan wá wọn burúkú torí pé wọn ò rí wọn míìkì mọ́ ní wọn ò rí wọn jẹ mọ́ ní Burkina Faso kí ló táwa náà ṣe lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n dẹ̀ máa pe Nàìjíríà ní giant of Africa ṣe giant of Africa o giant of ants ẹ mọ kòkòrò tó kéré jù yẹn giant wọn ni giant of ants ní ṣe giant of Africa kí ló dé ìka ní Nigeria government wọ́n mọ̀ máa fi yà yí jẹ wá náà wọ́n mọ̀ máa fi yà yí jẹ wá bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ewu ń bẹ lóko ló ń gẹ o ewu ń bẹ lóko ló ń gẹ fúnra ewu ni àsìkò ìwọ Ọlọ́run gbalẹ̀ Yorùbá yìí fún wa ó máa ń dùn mí ní Ọlọ́run ó máa ń dùn mí ní Ọlọ́run gbalẹ̀ Yorùbá yìí fún wa àsìkò tíjó máa yẹ wá ọmọ Yorùbá àsìkò tíjó máa yẹ wá òun ní kẹjẹ ká jó ẹ jẹ́ ká jó ijó yìí lásìkò tí ijó yìí máa yẹ wá ẹ jẹ́ ká jó kó lè yẹ wá Ọlọ́run ọba ó dáa o dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí dùkẹ̀dùkẹ̀ tó ń bọ̀ lókè yìí Ọlọ́run má jẹ́ kó já sí orí ìran Yorùbá o má jẹ́ kí dùgbẹ̀dùgbẹ̀ mo ń bọ̀ ẹ jẹ́ kí n sẹ́ẹ̀tì ṣé YouTube mi ń sọ̀rọ̀ ṣá torí last week tí mo ṣe program yẹn kò sọ̀rọ̀ dáadáa mo ń bọ̀ ẹ má bínú kò sọ̀rọ̀ dáadáa last week yẹn ìmọ̀ ọ̀pọ̀ tó dé ẹ má bínú ó dàbí pé mi ò plug in kankan last week yẹn ni so kò sọ̀rọ̀ dáadáa ní last week yẹn. dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ yìí Ọlọ́run ò ní jẹ́ kó jálẹ̀ ọmọ Yorùbá lórí o ẹ lọ wo bí wọ́n ṣe ń pa àwọn mẹ̀kúnnù nípakúpa ẹ lọ wo bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Benue ẹ wo bí wọ́n ṣe ń pa wọ́n nípakúpa àwọn France yìí dẹ̀ ni wọ́n sọ pé wọ́n náà rí mineral resources kan lórí ilẹ̀ wọn mi mọ́ o àlẹ́jì ni o wọ́n náà rí mineral resources kan lórí ilẹ̀ wọn lọ́ ṣe ń pa wọ́n nípakúpa bẹ́ẹ̀ yẹn ikú tó ń pojú gbà ẹ̀ ni òwe ló ń pa fún ni ẹ̀yin ìran mi very dark man ó ṣe analysis kan mi ìfẹ́ kí fídíò pọ̀ nígbà tún gbé fídíò ẹ̀ mú ni lọ́wọ́ ó ṣe analysis kan ó sọ gbogbo ibi tó ti ń pa wọ́n káàkiri ó wá sọ pé state tó kù báyìí ní ìsìn ó dà pé ó dárúkọ Lagos state àbí bí nǹkan ó dárúkọ Lagos state ó dárúkọ Ogun state ó dárúkọ Ọ̀yọ́ state Ọlọ́run ò ní jẹ́ o ẹni tí ń burúkú máa kàn tó máa kàn mí Ọlọ́run ò ní jẹ́ kó kàn o ẹ̀yin ìran mi ẹ̀ ní kúkú òjijì o ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ ní kúkú òjijì o ṣe mọ̀ pé àwọn Fúlàní olórí burúkú ni wọ́n first attack ló máa ń fẹ́ fún yàn ìjà òru dẹ̀ ló máa ń jà wọ́n á pààyàn tán wọ́n á dẹ̀ sá lọ Nigerian government ò dẹ̀ ní dá sí i bàbá Tinubu ò ní dá sí i ó ń fi láìfọ àwọn ọmọ Yorùbá ó ń fi láìfọ àwọn ọmọ Nàìjíríà fi ń gbá géèmù ni 2027 ló wà lọ́kàn bàbá Tinubu ò ráyè gbogbo ìtọ́ ń ṣe yìí bẹ́ẹ̀ ni ẹ rí pé nígbà tó pa wọ́n níbẹ̀ ni ok àwọn wo ló ti pa bàbá Tinubu nǹkan tó máa ń sọ tó bá ti pa èèyàn báyìí nǹkan tí bàbá Tinubu máa ń sọ ní gbèsè ayé ẹ̀ ni wípé òun condemn killing ló máa sọ ó di èèyàn mélòó tẹ́tí wá gbọ́ pé wọ́n mú látijọ́ tó ti ń pa àwọn èèyàn táwọn Fúlàní ti ń pa àwọn èèyàn pé wọ́n mú o wọ́n pọ̀ onítọ̀hún tàbí tó ti ẹ̀ fi sẹ́wọ̀n gbére kò sí Olúwatóyìn Deborah káàbọ̀ ṣé dáadáa ló dé ó ṣe mo dúpẹ́ ó di èèyàn mélòó tẹ́tí gbọ́ wípé wọ́n mú pé wọ́n pa àwọn èèyàn ẹ bọ́ ṣe pa wọ́n nípakúpa ní Benue bàbá Tinubu ò sọ nǹkan kan o nọ́tàn ti ìgbà sí Pope new Pope tó ẹ̀ṣẹ̀ jẹ yìí láàárọ̀ Sunday ó dàbí pé wọ́n pa wọ́n ní wíìkì tó pa wọ́n yẹn Sunday ìgbà tí Pope tó wá sọ̀rọ̀ inú bímọ yẹn ọdún èdè tó sọ náà mi ìgbọ́ o but àwọn tó gbọ́ sọ yìí pé ó condemn pé kí ló dé tó ṣe lè máa pa àwọn èèyàn ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn tí Pope sọ̀rọ̀ tó di pé ó di nǹkan tí gbogbo àgbáyé gbọ́ ní bàbá Tinubu ẹ̀ṣẹ̀ wá jáde even very dark man gan jáde before bàbá Tinubu kẹ́ lè mọ̀ pé bàbá Tinubu ò ràn yín o 2027 bàbá Tinubu ò lè sọ̀rọ̀ torí pé tó bá sọ̀rọ̀ ó ti bìdí pé wọn ò ní dìbò fún òun ní 2027 ìbò tí ò ní jẹ Ọlọ́run ẹni báwo lọ ṣe máa ń sọ kínní tó Ọlọ́run ló nà mí gbogbo wa kọ́lọ́ má pa á ń pakúpa ó sì mọ̀lẹ̀ tó máa mọ̀ lánìí èmi ò ní ó kú omi ìrókù rẹ̀ níbàrò kúrò mi kó dìṣó dé mi lọ́rùn ó ń du 2027 bàbá Tinubu ń fi láìfù agbá géèmù ni àwa ni ká dìde ká jáde tán mẹ́gà rally wa ń bọ̀ rally kéékèèké tá à ń ṣe yìí èyí tó jù bẹ́ẹ̀ lọ sí ń bọ̀ tá a máa fi gbálẹ̀ wa bẹ́ẹ̀ ni ẹ̀yin ọmọ ìyá mi ẹ̀yin ni kẹ́ jẹ́ ká sowọ́pọ̀ ẹ sowọ́pọ̀ pẹ̀lú Yorùbá nation ẹni tó gbọ́ kó sọ fẹ́ni tí ó gbé sowọ́pọ̀ ẹjọ́ Yorùbá nation ká gbòmìnira wa àwọn Burkina Faso wọ́n ti gba òmìnira wọn báyìí nísìn inú wọn ń dùn wọ́n ń gbádùn nínú ìlú wọn báyìí ni
ọmọ kékeré torí ẹ̀ pé tó nọ́gbọ́n lórí ni tí kì í ṣe àwọn bàbá tó yẹ kí wọ́n máa rìn bíi figure 8 káàkiri ni tó ọmọ ohun tó ń ṣe tó ti ní dementia ti setting sí wọn lórí. ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gba òmìnira wa ni bó ṣe pa wọ́n ní Benue bàbá Tinubu sọ̀rọ̀ nọ́tọ̀ǹsì ìgbà tí pope tó sọ̀rọ̀ ni bàbá Tinubu yẹ̀ṣẹ̀ wá jáde wípé òun condemn killing yẹn ló yẹ̀ṣẹ̀ even gan pàápàá ìjọ kẹta jọ yẹn VDM very dark man gan ti débẹ̀ very dark man gan ti débẹ̀ ó ti lọ síbẹ̀ ó ti lọ bá ó ti jẹ́ kí o gba ayé mọ̀ kí bàbá Tinubu tó yẹ̀ṣẹ̀ wá lọ ìgbà tí bàbá Tinubu gangan tó lọ campaign ló lọ ṣe campaign 2027 ni kì í ṣe pé lọ kí wọn ó dọ́gbọ́n fi ṣe campaign 2027 ni ṣé láìfù nìyẹn ṣé láìfù nìyẹn ẹni tí ò ná ní wa kò rán wà ìgbà tí ò kì í ṣe pé bóyá àwọn tó kú ọkàn kò rán wà ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ kìíní mo ní problem pẹ̀lú kìíní má jábọ̀ jọ o láptọ̀pù mi ló fẹ́ jábọ̀ láptọ̀pù yẹn fẹ́ jábọ̀. So bàbá Tinubu ràn wá jẹ́ ń gbé báyìí bàbá Tinubu ràn wá ẹ̀yọ́ bàbá Tinubu ràn wá o ẹ wo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ o arọ tó bá gbọ́n ni o ọ̀run yabọ̀ ni kì í ṣọ̀rọ̀ ẹnìkan o ọ̀run yabọ̀ ni kì í ṣọ̀rọ̀ ẹnìkan o oyè tó kan ara àwò kó má lọ kan ara ẹ̀dẹ̀ o oyè tó kan ara àwò ọlọ́run ò ní jẹ́ ó kan ara ẹ̀dẹ̀ o kó má padà wá kan ara ẹ̀dẹ̀ o ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ dìde rally tó sọ pé ká ṣe kéékèèké yìí náà ó yẹ ká máa ṣe ni ó ní ohun tó fẹ́ fi ṣe ó ní purpose tó ní ṣe ní ká máa ṣe ó yẹ ká máa ṣe ni mi ò expect bí gbogbo ẹ̀ ṣe ń rí bá ó yẹ ká máa ṣe ni èmi gan ṣe tàti ẹ̀ wá lu òyìnbó bóyá ó dà ipá tó wà lu òyìnbó ló ń ká lára ẹ̀yin tẹ́ wà Nàìjíríà kò ká yín lára à ń gbẹ́dì ẹ̀yin lọ́wọ́ ọkú wọn ni wọn ò jẹ́ kóun rákìtàn lọ jẹ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà kí ló tọrọ ara yín ò ṣe ká yín lára báyìí náà kí ló dé wọ́n ní ká ṣe rálì kéékèèké yìí wọ́n fẹ́ lò ó ní wọn kàn sọ pé ká ṣe àwọn bàbá tó ní ká ṣe wọ́n mọ̀ jù wá lọ ẹ ṣe rálì kéékèèké bó tilẹ̀ jẹ́ pé mẹ́gà rálì ńlá ń bọ̀ ẹ jẹ́ ká ṣe rálì kéékèèké yìí náà ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ jọ̀ọ́ ẹ dìde ẹ jẹ́ ká ṣe rálì yìí kí ló dé ṣe rí àwọn olórin kan sọ pé téèyàn bá ń kọrin bórí náà ò dùn ṣe bó ń fetí ara rẹ̀ gbọ́ Fúlàní ń pààyàn wọ́n ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn Fúlàní ń pààyàn wọ́n ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn wọ́n ń pa ọmọ ìjọ àwọn religious leader wọ́n sọ nǹkan kan wọ́n ń pọ̀ ọmọ ìjọ wọ́n ń jí wọn gbé àwọn religious leader ò sọ wọn kan àwọn bàbá ẹ má jẹ́ ń dárúkọ náà ẹ má jẹ́ ń dárúkọ àwọn religious leader wọ́n ò gbé ìsọjí kalẹ̀ wípé kí Fúlàní kó má pa wá mọ́ kí Nàìjíríà kó lè dáa ká lè gba Nàìjíríà bí kò fẹ́ dáa fún Nàìjíríà ni ká lè gbalẹ̀ Yorùbá wa wọ́n ò gbé ìsọjí kalẹ̀ àwọn bàbá kan wá ń pariwo restructure wọ́n ń pariwo wọ́n sọ pé wọ́n pe restructure fún country wọ́n ń sọ̀rọ̀ lórí mathematics ẹjọ́ nítorí Ọlọ́run wọ́n ń sọ̀rọ̀ physics wọ́n ń sọ̀rọ̀ chemistry ẹ jẹ́ kí ẹ wá gbọ́ o kẹ́lì mọ́ pé ẹ̀ǹkùlé lọ́ta wà inú ilé la ṣe ní gbé o àwọn bàbá yìí ò nífẹ̀ẹ́ wa o àwọn bàbá yìí ti jẹ dòdò wọn ò lè sọ dòdò mọ́ o ẹ wá gbọ́ ohun tí bàbá yìí ń sọ ẹ wá gbọ́ ohun tí bàbá yìí ń sọ o. I just felt that why can't we have a system of government that is 100% Nigerian, unique to us? For example, we started off with the British system of government. Somewhere along the line, we moved over to the American system of government. Now, I'm just wondering, can't we have a combination of both and see whether it could help us solve a problem? You see, because in mathematics, if you want to solve a problem and you try what we call real analysis and it doesn't work, then you move on to complex analysis and see if that will help you. In that phase, you move on to vector analysis and so on. I believe that probably we might need to look at the problem of Nigeria in a slightly different manner. You see, because some people feel that
all our problems will be over if Nigeria should break up. I think that is trying to solve the problem of Nigeria as if it's a simple equation problem. The problems of Nigeria will require quite a bit of simultaneous equations. Some of them are not going to be linear either. Forgive me, I'm talking as a mathematician. So I was thinking, why can't we, for example, have a system of government that will create a kind of what I would call United States of Nigeria? Hey. And let me explain. We all know that we must restructure. I mean, it's either we restructure or we break. That means say you don't have to be a prophet to know that one. That is certain to come. Restructure or break up. Now we don't want to break up. I mean, God forbid. A restructuring, why don't we have, like I said, a Nigerian kind of democracy? At the federal level, for example, why don't we have a president and a prime minister? Hey, what do you mean? Well, if we have a president and a prime minister, and we share responsibilities between these two, so that one is not an appendage of the other. For example, if the president controls the army and the prime minister controls the police, if the president controls, shall we say, resources like oil and mining, and the prime minister controls finance and ẹnu dùn rofọ rí tó ti fi ẹnu gba country ẹnu dùn rofọ ẹgbẹ́ ọwọ́ dùn gẹ́gẹ́dú àbá lọ ṣe ń sọ mi mọ ẹnu dùn rofọ ẹ máa gbọ́ nǹkan tó ń sọ ẹ máa gbọ́. Inland revenue, taxes and customs, etc., etc. You just divide the responsibilities between the two. And then you come to the state level. And at the state level, you have the governor and you have the premier. And again, you distribute responsibilities between these people. Ẹnu bí ìtajà kàrà wọ́n ti fẹnu gba country tán wọ́n ti fẹnu pín country nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ why can't we have ẹ máa gbọ́ lọ ẹ máa gbọ́. Such a manner that one cannot really go all alone without the other. Maybe this is just a mathematical suggestion, and a mathematician can be eccentric, like I've said. Maybe we might be. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣé bàbá yìí ò gbọ́ nígbà tí iṣẹ́ ti máa ń sọ yìí pé restructuring my foot ni èsì wo ni bàbá yìí fún Shettima nígbà tí Shettima sọ bẹ́ẹ̀ àwọn bàbá yìí ń tàn wá ní o àwọn bàbá yìí ń tàn wá ní wọ́n ti jẹ́ dodo wọn ò lè sọ dodo mọ́ bẹ́ẹ̀ ni wọ́n ní tẹnu bá jẹ ojú àti ṣé bí ọmọ bàbá yìí ni wọ́n sọ pé ó lọ gba lọ́wọ́ El-Rufai kùkùté ojú ọ̀nà Kaduna Little Finger El-Rufai ṣé bọ́mọ bàbá yìí ló lọ gba contract 18 billion lọ́wọ́ El-Rufai tí ò ṣe tó lóun fẹ́ ṣe tí ò ṣe tí El-Rufai tó fẹ́ lọ fi DSS EFCC tó fẹ́ lọ fi gbé tí ó sáré lọ bá George yẹn kíní ló lọ Redeem Church ní George yẹn lọ tó sáré lọ bá George wípé kí George má jẹ́ kó wá gbé òun gbogbo case close ṣé bàbá máa ṣẹ́pà wọn ò mọ̀ sí bàbá ò ṣe sọ pé kọ́mọ wọn kó lọ ṣe contract owó tó gbà bàbá ò ṣe sọ pé kọ́mọ wọn kó lọ ṣe gbogbo àwọn religious leader yẹn gbogbo náà lọ gba contract lọ́wọ́ ìjọba wọn ò lè fẹ́ ká lọ àti pé tí Yorùbá bá pín gbogbo àwọn Yíbò tó ń wá sí ṣọ́ọ̀ṣì wọn àwọn Benin Delta gbogbo àwọn tó ń wá sí ṣọ́ọ̀ṣì wọn ṣé wọ́n ti rò bí pé bí àwọn ò ní wá mọ̀ ẹ má jẹ́ ká dá àwọn bàbá yìí lóhùn o ẹ má jẹ́ káwọn bàbá yìí fi wá sínú ìyà ayérayé àwọn bàbá yìí ò ràn wá kó kan wọn ẹ̀rí tó ti fẹnu rò fọ́ irọ́ pọ̀ lórí irọ́
wọ́n ti fi ẹnu pín, wọ́n ti fi ẹnu gba country, wọ́n ti fi ẹnu pín Nàìjíríà bó ṣe wà yẹn. Wọ́n ò pín nípín pé bóyá kí Yorùbá máa lọ. Wọ́n ti fẹnu ṣe restructure, wọ́n ti fẹnu ṣe regional system, wọ́n ti fẹnu ṣe gbogbo ẹ̀. Ẹnu ló fi ń gbé wa dè. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹja àwọn bàbá yìí ò ní nǹkan tó fẹ́ ṣe fún wa. Bẹ́ẹ̀ ni wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa. Ẹ jẹ́ kí n wá fi wọ̀nyí Oyèdépò. Ẹ wá jẹ́ kí wá fi nǹkan tó Oyèdépò náà tún ṣe fún yín. Ṣé bí àwọn lélẹ́yìí Adébóyè ló ń sọ pé ẹ̀hún òfò àní pín. Ẹ máa gbọ́ ẹ jẹ́ nǹkan nǹkan tó Oyèdépò. Kẹ́ lè mọ̀ pé àwọn bàbá yìí ò nífẹ̀ẹ́ wa, wọn ò láìkí wa, religious leader. Ìhun tó ń ṣe nínú ọ̀rọ̀ wa, nínú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù. Ẹ wò ẹ máa wò Oyèdépò lélẹ́yìí o. Ẹ jẹ́ nǹkan nǹkan tó sọ fún yín o. Ẹ jẹ́ nǹkan nǹkan tó Oyèdépò sọ fún yín o. Òun lélẹ́yìí Oyèdépò lélẹ́yìí o. Oyèdépò lélẹ́yìí o. Ẹ máa gbọ́ o. Kẹ́ mọ̀ pé àwọn bàbá yìí ò láìkí wa, wọn ò nífẹ̀ẹ́ wọn tara wọn nìkan lọ́mọ. Me syndrome ni. Ẹ máa gbọ́ Oyèdépò. Ẹ wò òun lélẹ́yìí o. Ó sọ pé ó ní I told Jesus I will build 1,000 churches before I die. Bishop Oyèdépò. Ó ní òun sọ fún Jesus pé òun gbọ́dọ̀ kọ́ 1,000 churches kí òun tó kú. Ẹjọ́ nítorí Ọlọ́run bàbá Oyèdépò sọ pé òun gbọ́dọ̀ kọ́ 50 churches kóun dẹ̀ kọ́ 50 company tí àwọn youth wa tó máa ṣiṣẹ́. Bàbá Oyèdépò sọ pé àwọn gbọ́dọ̀ kọ́ 50 company o. 1,000 ó ní 1,000 churches làwọn fẹ́ kọ́. Ẹjọ́ nítorí Ọlọ́run tó bá kọ́ 50 churches tó kọ́ 50 company tó mú àwọn company yẹn tó even gan apá kọ́ máa ti ẹ̀kọ́ nǹkan kan kọ́ máa kọ́ company sórí bí 100 bẹ́ẹ̀ kọ́ fi ṣe farm kọ́ fi gbin gẹ̀dú kọ́ fi gbin ẹ̀gẹ́ kò sí nǹkan téèyàn oríṣiríṣi nǹkan téèyàn fi ẹ̀gẹ́ ṣe ó lé ní nǹkan téèyàn fi ẹ̀gẹ́ ṣe pọ̀ ẹ̀gẹ́ la fi ń ṣe gàrí ohun téèyàn lè fi ẹ̀gẹ́ ṣe pọ̀ kó tiẹ̀ pé ẹ̀gẹ́ nìkan ló máa gbìn síbẹ̀ káwọn bàbá yẹn gbìn síbẹ̀ kọ́ máa pe àwọn ọmọ ọ̀ta àwọn èèyàn láti ta kọ́ pe àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn nìkan bẹ́ẹ̀ ni kọ́ pe àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn nìkan kọ́ dẹ̀ máa sanwó fún wọn kọ́ máa fún wọn ṣé àwọn tí ò níṣẹ́ ṣé wọn ò ní dínkù ní Nàìjíríà ni wọ́n á dínkù ṣùgbọ́n me syndrome àfẹ́mí wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kó wọn lọ́pọlọ lọ wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi kó gbogbo ìgbésí ayé wọn lọ kọ́ máa ṣe ṣóòru ìṣọ́sàn ẹ bá miss kóòtù mi sọ pé àdúrà ń gbà o Ọlọ́run ń gbàdúrà o ẹni bá sọ pé Ọlọ́run ò sí òkú èèyàn ni o Ọlọ́run wà Ọlọ́run ń gbàdúrà ṣùgbọ́n 50% tí gbogbo àwọn religious leader ní Nàìjíríà yẹn business center ló fi ń ṣe business ló ń ṣe wọn ò ṣe nítorí yín ẹ̀yin lẹ máa dáwó tẹ máa fi kọ́ church fún wọn ẹ̀yin lẹ máa dáwó tẹ máa fi kọ́ school redeem ọmọ tádíkà ò lè lọ síbẹ̀ ẹ̀yin dẹ̀ lẹ máa dáwó tẹ máa fi kọ́ business center ni business ló fi ń ṣe jẹ́ nǹkan tí bàbá Oyèdépò tó kọ síbí báyìí òun lélẹ́yìí I told Jesus I will build 1,000 churches before I die. Bishop Oyèdépò. Bishop David Oyèdépò, the founder of Living Faith Church worldwide, popularly known as Winners Chapel, says he made a vow to Jesus that he will build 1,000 churches before leaving the earth. While speaking during recent sermon, Oyèdépò told his congregation how he made a promise to Jesus to build churches in his name, to build churches in his name, even before he had a bank account. Before I had the first bank, anyway, jẹ́ kí n ṣàfihàn nǹkan tí mo ti ka nǹkan tí mo fẹ́, mo ti mú nǹkan tí mo fẹ́. Ṣé ń gbọ́? Mi ni wọ́n fẹ́ build the churches. Wọ́n ò dárúkọ company Ibrahim Traore. Ẹ wá lọ wo mo máa ń follow máa yẹn back to back ni ẹ wá lọ wo ohun tó ń ṣe sílùú ẹ̀ báyìí nísìn sísá mi Olúwatóyìndé ìyálàyà business center ní church bẹ́ẹ̀ ni ìyálàyà business center ní church ìyálàyà business center ní church bẹ́ẹ̀ ni Olúwatóyìndé bọ́ra wọ́n ń kí yín bí báyìí o can you imagine àwọn àfáà yín kí yín bí báyìí bẹ́ẹ̀ ni ìyálàyà business center ni Ọlọ́run ọba o ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ wọ́n ti kó yín lẹ́rú ọpọlọ lọ àwọn bàbá yìí àwọn lè máa business center ni torí pé báwo ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ máa ń sọ pé wọ́n máa ń sọ pé ó ta ní kàjèkúté ṣọ́ọ̀ṣì lọ tó máa ń sọ bẹ́ẹ̀ kó táníkà jòkú ṣe ṣọ́ọ̀ṣì lọ wàhálà èkúté ṣọ́ọ̀ṣì gan táníkà nísìn tẹ́ ẹ bá rí
èkúté ṣọ́ọ̀ṣì gan dán lọ́wọ́ báyìí ní ìsìn ni torí èkúté ṣọ́ọ̀ṣì ń rí nǹkan tó jàjẹ́ lọ́wọ́ àwọn pásítọ̀ yẹn bẹ́ẹ̀ ni àwọn pásítọ̀ tó ń lo private jet pásítọ̀ ń lo private ṣé Jésù lo private jet ni ṣé Jesus lo private jet ni ẹgbàá mi ẹ bá jẹ́ ń sọ̀rọ̀ sọ ṣé Jesus lo private jet ni àwọn pásítọ̀ tó ń kọ́lé sórí omi ayé orí omi lẹ́gbẹ̀ẹ́ tí omi táwọn pásítọ̀ yẹn ẹ wá lọ sí Lẹ́kì kẹ́ wá lọ sájà kẹ́ wá lọ sí gbogbo bẹ́ẹ̀ kẹ́ wá lọ wo àwọn ilé ńláńlá ilé dẹ̀mdẹ̀m táwọn pásítọ̀ yìí ń kọ́ síbẹ̀ tó jáyé orí omi àná yín tí ara ẹlòmíì ti gbẹ Ọlọ́run ti padà lẹ́yìn ẹlòmíì kò sànà yín sí kankan lára ẹ̀ mọ́ sísá mi Olúwatóyìn Deborah máa ń sọ̀rọ̀ kan á ní àná yín sí kinní kan báwo lọ́sẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yẹn náà àná yìí tí ara wọn ti gbẹ àyẹ̀lẹ́ ti gbẹ àwọn pásítọ̀ yìí tó ń lọ sílùú òyìnbó bí ẹni lọ sóyìnbó tó ń lọ sọ́jà òyìnbó ayé orí omi ayé fàmílétè ń tutọ́ làwọn pásítọ̀ yìí ń jẹ ẹ̀yin ọmọ ọjọ́ dẹ̀ ń rún pa wọ́n máa ní kẹ́ wá sí ìṣòro ìṣọ́ ọ̀sán ìṣọ́ alẹ́ night vigil gbogbo ẹ̀ táìtì owó táìtì èkúté chọ́ọ̀chì gan ti ń gun Range Rover Ọlọ́run ṣe rí sísá mi Olúwatóyìn Deborah ọ̀rọ̀ ẹnu yín wà láì kọ́mẹ̀ntì tí bá ka kọ́mẹ̀ntì yín gbà mí báyìí mo máa ń rẹ́rìn-ín ni wọ́n ní èkúté chọ́ọ̀chì gan ti ń gun Range Rover Ọlọ́run ọba èkúté chọ́ọ̀chì kan ti ń gun ó tọ́ ni èkúté chọ́ọ̀chì kan ti ń gun Range Rover bẹ́ẹ̀ ni torí tí pásítọ̀ bá pààkì Range Rover síwájú ìta èkúté chọ́ọ̀chì á wọnú ẹ̀ á tiẹ̀ wá ń bẹ̀ á ṣeré mọ́jú òótọ́ lẹ sọ right èkúté chọ́ọ̀chì gan á ṣeré ń bẹ̀ mọ́jú kó tó di pé kó tí kílẹ̀ tó mọ́ kó tó wá ka mọ́ bẹ̀ èkúté chọ́ọ̀chì gan ti ń gun Range Rover ara èkúté chọ́ọ̀chì gan ń dánjọ́ ọmọ ọjọ́ lọ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ eléyìí ò sọ̀rọ̀ eré o ẹ jára yín o òótọ́ ni ẹ jára yín o báwo lọmọ Yorùbá ṣe lè wà nídìí òró tá ní róró jẹ báwo lọmọ Yorùbá ṣe lè wà nídìí òró tá ní róró jẹ kódà ọmọ eléegun wa wá ọmọ ẹlẹ́ran wa wá ń jẹ eegun ọmọ aláṣọ wa wá ń wà kísà ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ̀yin ọba kábíyèsí o mo yí ká ọ̀tún o mo yí ká òsì o kádé ó pẹ́ lórí kí bàtò ó pẹ́ lẹ́sẹ̀ kírù kẹrẹ odò kínní kẹ́sìn oko kó jẹ kẹ́sìn ọba ó jókòó pẹ́ kẹ́sìn ọba ó jókòó pẹ́ ẹ̀yin amọ̀kọ́ àwọn politician wa náà ìkà ni wọ́n ẹ̀yin religious leader náà tó yẹ kẹtì ẹ̀ tó máa ṣàánú wa náà ẹ̀yin náà tara yín nìkan lẹ mọ̀ ẹ̀yin leaders and elders wa ẹ̀yin bọ̀rọ̀ kìnní wa ẹ̀yin ọlọ́rọ̀ wa ẹ jọ̀ọ́ ń tọrọ lọ ẹ má jẹ́ kí ìyà jẹ ọmọ Yorùbá ẹ pé àárọ̀ àti ọ̀dọ̀fin inú yín kẹ bára yín sọ̀rọ̀ ẹ bá Professor Banji Akíntóyè sọ̀rọ̀ ẹ jẹ́ ká kúrò nínú oko ẹrú Nàìjíríà yìí ó ń bọ̀ Yorùbá sọ pé ó ń bọ̀ àwọ̀lá ń dé gbogbo ara ẹ̀ kójú má rí ibi gbogbo ẹsẹ̀ lógún ẹ o ihun tó ń bọ̀ yìí tó bá délẹ̀ tán àáfà tó sọ pé yàn máa ń mú ni ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra o ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra o tó bá délẹ̀ yìí tán tó bá bójú máa bá mú ni o tó bá délẹ̀ yìí tán ó máa kan everybody ni o àwọn olórí burúkú àwọn Fúlàní yìí ẹ mọ̀ yìí pé ajagunbalẹ̀ ni wọ́n àwọn eléyìí ò wá bá wọn wá bá wa ṣe léré ṣá ilẹ̀ wa ló fẹ́ gbà wọ́n dẹ̀ ti believe pé táwọn sọ pé gbogbo ibi tó ti pa àwọn èèyàn ní Delta ní ìsìn ní Benue ni wọ́n ní gbogbo ibi tó ti pààyàn ní Benue ní ìsìn wọ́n sọ wípé wọ́n ti ń rí wọn wípé táwọn Fúlàní yẹn ti ń lọ síbẹ̀ àwọn ọmọ wọn àwọn àtìyàwó wọn wọ́n ti ń rí wọn ń bẹ̀ ilẹ̀ wọn ló fẹ́ gbà wọ́n fẹ́ pa wọ́n tán kọ́ lé wọn ni kí wọ́n lọ ni wọ́n sì rí nǹkan kan lórí ilẹ̀ wọn ń bẹ̀ yẹn ni ẹ dẹ̀ mọ ìran tọ́lọ́run dá wa ìran Yorùbá ẹ mọ ilẹ̀ tọ́lọ́run fún wa wípé Ọlọ́run dìídì dá wa ní Ọlọ́run tó dá wa kò dá wa fún yà ó dá wa Ọlọ́run dá oníkálukú lórí ilẹ̀ wípé kán lè máa fi àlùmọ́ọ́nì wọn kán lè máa fi ṣọrọ̀ ajé fúnra wọn ni báwo ni ẹ ṣe máa gbà kí ẹ jẹ́ pé àwọn West àwọn France gbogbo pátápátá kọ́ máa jẹ ọrọ̀ wa báwo la ṣe máa wà nídìí òrò tá à ní ròrò jẹ ẹ̀yin àgbààgbà wa ẹ bá bàbá Banji Akíntóyè ṣe mítìnì ẹ jẹ́ ká kú olóko ẹrú 1914 amalgamation ó ti expire a kì í kẹran mẹ́ran kún kan pa àwọn tó so wá pọ̀ náà wọ́n ti sọ pé ká kú pé a lè lọ́nà a ti lé ní 100 years báyìí kí ló tẹ̀ ṣe nífẹ̀ẹ́ ọmọ Yorùbá kí ló tẹ̀ ṣe ń wo ìran ọmọ Yorùbá tó ṣe ń jẹ̀yà kí ló dé tẹ̀ ṣe ń ṣe báyìí kí ló tẹ̀ ṣe ń wà báyìí fún ọmọ Yorùbá kí ló dé ẹ̀yin àgbààgbà wa
eléyìí ò dáa èyí tẹ̀ ń wù níwá yìí ò dẹ̀ yín àgbààgbà wa ẹ jọ̀ọ́ ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá tẹ bá kọ̀ tẹ bá sọ pé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ máa bá a lọ léléyìí o ẹ wò ẹ jẹ́ kí n yá yín lówó tí mo ní ìgbà díẹ̀ báyìí ló kù fún yín o ìgbà díẹ̀ báyìí ló kù fún gbogbo yín o ẹ wò ẹ mọ̀ ó kù díẹ̀ báyìí ló kù fún yín ẹ mọ̀ pé tẹ́yà ọmọ Yorùbá bá dé tán tá bá dé tán sí yín ẹ mọ̀ pé ẹran tó yín ló ń pè ní nọ́mọ̀ bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé ẹyẹn tó ní ló ń pè ní nọ́mọ̀ ẹ̀yin ìka èèyàn yìí ìka ní yín ìka ní gbogbo yín kí ló tẹ̀ ṣe nàánú ọmọ Yorùbá ọmọ Nàìjíríà àwọn politician ò nífẹ̀ẹ́ yín o wọn ò nífẹ̀ẹ́ yín rárá ìjà tó ń ṣẹlẹ̀ yìí ìran Ísírẹ́lì ìjà tó ń ṣẹlẹ̀ ní Israel àti Iran ní gbogbo country ẹ jẹ́ kí n wá fi wọ̀nyí ìjà tó ń ṣẹlẹ̀ ní Israel pẹ̀lú Iran ní gbogbo country pátápátá gbogbo country pátápátá ló ti ń kó àwọn citizen wọn kúrò ní Israel pẹ̀lú Iran gbogbo country pátápátá ló ti ń kó wọn kúrò ẹ wo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ àwọn people yóò like wa àwọn ọmọ Nàìjíríà tó wà ní ẹ̀jẹ̀ fi wọ̀nyí àwọn ọmọ Nàìjíríà tó wà ní ṣé Iran ló wà ní àbí Israel Iran tó wà ní Israel tó wà ní Iran àwọn ọmọ Nàìjíríà tó wà ní Iran tó lọ sí Nigerian embassy wípé ṣé bí nísìn òkè bí nísìn bẹ́ẹ̀ mi náà ìlú tèmi náà wà ní nísìn ọlọ́mọ ìkárí láburú tẹ́nìsìn bá ṣẹlẹ̀ ṣé bí màá lọ sí Nigerian embassy tó wà ní ibi báyìí ni ibi ìlú mi nìyẹn tí máa dé Nigerian embassy mo ti dé Nàìjíríà ni ìyẹn ò ń ṣọ̀rọ̀ Nàìjíríà o kò ń ṣọ̀rọ̀ Nàìjíríà wa o ibi tó ti ń jà àwọn ọmọ Nàìjíríà tó lọ síbẹ̀ pé kí àwọn Nigerian embassy kọ́ gbà wọn kọ́ mọ báwọn ṣe máa kúrò nínú ìlú yẹn o ńgbà tó máa fi débẹ̀ àwọn tó wà ní Nigerian embassy tí Nigerian government tó rán wá sí Nigerian embassy wọ́n ti sá lọ wọ́n ti ti embassy pa ẹ wá fi ẹgẹ́ fi wọ̀nyí kẹ́ lè mọ̀ pé mi ò parọ́ wọ́n ti sá lọ wọ́n ti tẹ́ embassy pa. We are Nigerians. We just came to the embassy, Nigerian embassy here in Tehran, in respect to the situation, and as it has been informed that all residents of Tehran should be evacuated. Nigerian embassy ni o. We came to Nigerian embassy here, at least to see our embassy staffs or the consular or the ambassador or whoever. These are Nigerians also. Many of them, some of them have just left. We came here. This is the Nigerian embassy, Tehran. All of them, they have abandoned the Nigerian citizens. They have abandoned Nigerian citizens to their own fate in Tehran, in Iran. That's why we're making this video, so that it can go viral, that Nigerian government has abandoned the citizens here in Tehran. What is that? They have abandoned their citizens in Iran. They have all fled. We have been reliably informed that they all went to Kish Island. That's where they are now, abandoning the whole Nigerians in this land to their fate. What is that? So that's why we're making this particular video. This is the Nigerian coat of arms, written here, Embassy of the Federal Republic of Nigeria, Tehran. This is it. This is the building, the Nigerian embassy. You can see the flags. You can see Nigerian flags. You can see everything. This is in Tajrish area. So that's why we're making this video, so that the world will know what country we are. Thank you very much. This is it. This is Nigerian embassy here in Tehran. Embassy of the Federal Republic of Nigeria, Tehran. Residents. Look at it here. Look at the entrance. Look at everything here. Look at the environment. Look at this is Tajrish. This is the street. This is it. Thank you very much. Ohun tó yẹ kí òkóbó wọn bọ̀ ní Nàìjíríà wọn ò bọ̀ ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́lọ́ ń ganu sí ọ̀rọ̀ tí ó kàn wọ́n lọ́lọ́ ń ganu sí àwọn ọmọ Nàìjíríà tó wà ní Iran kan tó dé Nigerian embassy ní Iran gbogbo àwọn tó wà mọ́ ti lépa wọ́n ti sá lọ gbogbo àwọn country tó kù wọ́n dẹ̀ ti lọ kọ́ àwọn ọmọ wọn nílùú káàkiri ìṣèlú nìyẹn wọn ò ràn wá ó dàbí pé kò tí ì yá àwọn ẹlòmíì pé àwọn people is this a country of mi rí dáadáa ó ti sá lọ or cotton is this a country or cotton àwọn olórí ibú ìjọba olórí ibú ni wọ́n abandon their citizen bẹ́ẹ̀ ni olórí burúkú ni wọ́n gbogbo àwọn country tó kù wọ́n ti lọ ń kọ́ àwọn ọmọ ní Iran fake country bẹ́ẹ̀ ni Ibrahim Koiki fake country ni àwọn ọmọ Nàìjíríà tó dé Nigerian embassy ní Iran wọ́n ti sá lọ kó tó débẹ̀ ọkàn fi wọ́n síbẹ̀ ṣèlú nìyẹn yan ọmọ ìyá mi ẹ̀yin tẹ́ ṣì ń believe nínú wọn Nàìjíríà ẹ lajú yín sílẹ̀ ẹ ṣí ọpọlọ yín sílẹ̀ àwọn people yóò nífẹ̀ẹ́ wa ihun tó yẹ kókó bọ̀ wọ́n bọ̀ wọn ò bọ̀ òun ni bàbá Tinubu lọ ń ganu sọ̀rọ̀ Israel àti Iran pé consist fire
kí ló kàn wọ́n bẹ̀ wọ́n níbi tí erin méjì bá ti jà koríko bẹ̀ ò ní gbérí mọ́ wọ́n ń kẹran tó ní ìwò ìgbín yọjú ìgbín Nigerian government náà ń yọjú wọ́n ń kẹran tó ní ìwò ìgbín yọjú èkúté Nigerian government òun náà ń ganu sí ọ̀rọ̀ Israel àti ihun táwọn pípù yẹn fi ń jà kò dẹrùn rárá ṣé tó jẹ́ pé àwọn military wa gan pàápàá àwọn Boko Haram àwọn olùkarawa àwọn bandits àwọn ISWAP gbogbo pátápátá wọ́n lọ ń pa wọ́n mọ́nú báràkì wọn ni tó ń pa wọ́n nípakúpa tá a ní nǹkan kan tá a máa fi jà Nigeria government ló ń bá wọn pé kán sì sí fáyà táwọn méjì bá tó bá dojú kọ Nàìjíríà báyìí ní ìsìn Ọlọ́run ti ẹni jẹ́ torí mo náwọn ọ̀ràn mi wà nílẹ̀ Yorùbá àwọn ọ̀ràn mi wà nílẹ̀ Yorùbá Ọlọ́run ní jẹ́ ihun tó yẹ kókó bọ̀ bàbá Tinubu bọ̀ kò bọ̀ ìbọ̀kúbọ̀ ló ń bọ̀ wọ́n ti gbàgbé àwọn citizen wọn tó wà ní Iran wọ́n ti gbàgbé síbẹ̀ báyìí ní wọ́n ti gbàgbé wọn síbẹ̀ báyìí ní ìsìn ṣé ìlú nìyẹn useless country ṣé ìlú nìyẹn very useless country bẹ́ẹ̀ ni very useless country. ẹ má bínú. very useless laptop mi fẹ́ kí bóyá dúró yẹn kò dúró dáadáa very useless country ṣé ìlú nìyẹn bàbá Tinubu ẹ fi wá sílẹ̀ jẹ́ a máa lọ o ẹ fi rán Yorùbá sílẹ̀ ẹ má pa wá o torí analysis ti very dark man tó ṣe lẹ́nu jẹ́ mẹ́ta yìí ó jẹ́ kó mọ̀ wípé Ọlọ́run ilẹ̀ Yorùbá ló kù báyìí nísìn ẹni tí burúkú máa kàn tó máa kàn mí Ọlọ́run má jẹ́ ó kàn o ẹ fi wá sílẹ̀ jẹ́ ká máa lọ o ẹ má ti torí selfish interest yín kẹ́ fi pa wọ́n rán mi o ẹ jẹ́ ká máa lọ o kí ló dé tẹ̀yìn kan ṣe Ọlọ́run ọba o èmi ò mọ Ọlọ́run máa dé oríṣiríṣi èèyàn Ọlọ́run dá o pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí kò tí ì yé àwọn ẹlòmíì kí nìyẹn máa ń dùn mí kò tí ì yé àwọn ẹlòmíì wípé Nàìjíríà ò ń ṣe ibi tó yẹ kọ́mọlúàbí Brahim Shakira sis okay mo ti rí kọ́ ọmọ yìí pé Nàìjíríà ò ń ṣe ibi tó yẹ kọ́mọlúàbí kó máa gbé Nàìjíríà ò ń ṣe ìlú kọ́ ni Nàìjíríà ẹ darapọ̀ mọ́ Yorùbá nation ẹ̀yin wọn Nàìjíríà kò sí nǹkan kan fún yín nínú Nàìjíríà ìparun ló wà nínú Nàìjíríà fún yín ẹ darapọ̀ mọ́ Yorùbá nation Ọlọ́run mo mọ̀ pé Ọlọ́run á gbalẹ̀ wa láìpẹ́ láì jìnà ilẹ̀ Yorùbá máa gbòmìnira mega rally wa ń bọ̀ kò sí ohun tẹ́ fẹ́ ṣe sí i Ọlọ́run ẹlòmíì àsáré kàbàkàbà nínú ẹ̀yin politician yẹn ẹ wo ẹ sáré tó yẹ pé ẹ tọwọ́ bojú báyẹn ní romi lójú bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti yín lọ bẹ́ẹ̀ yẹn ẹ̀yin kan ẹ̀yin ọmọ àlè kan kí ló dé tẹ̀yin kan ṣe àtàkì àwọn bàbá wa kí ló dé tẹ̀yin kan ṣe àtàkì àwọn bàbá wa kí ló dé tẹ̀ ṣe ń sọ̀rọ̀ against àwọn bàbá wa Ọlọ́run ọba ìkàlẹ̀ yín ọmọ Yorùbá o ìkànnì ṣe rí nǹkan tí wọ́n believe pé ó dàbí pé Nigeria government nǹkan tí ó ń ṣe fún yín yẹn ó tẹ́ yín lọ́rùn òun ló dáa jù nǹkan tí Nigerian government tó ń ṣe fún yín yẹn òun ló dáa jù òun Ọlọ́run gbà mí torí mo máa ń rò wípé Yorùbá sọ pé wọ́n Ọlọ́run ọba o Ọlọ́run náà dẹ̀ sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ó sọ pé ó ní gbogbo ẹni tó bá ti fi ibi sú olóore ó ní ibi ò ní tán nílé onítọ̀hún ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀yìn attack ó ní ohun tí mo gbọ́ ó dẹ̀ ní ohun tí mo rí o ó dẹ̀ ní àwọn nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ yìí o bẹ́ẹ̀ ni mi ìdẹ̀ ní dárúkọ gbogbo ẹ̀yin tí tẹ́ ń sọ̀rọ̀ yìí ṣùgbọ́n tí bá ti ń sọ ẹ máa mọra yín ẹ wà ní online báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀yìn attack àwọn bàbá wa tẹ́ ń bú àwọn bàbá wa ibi ò ní tán lé yín bẹ́ẹ̀ ni torí kà ní ibi ò ní tán lé yín bẹ́ẹ̀ ni ṣé bí wọ́n sọ pé téèyàn bá ń báwo ló ń pé tó bá mi mọ̀ bí mo fẹ́ sọ ṣá ọ ní tó bá téèyàn bá ìtì ìdèbí tó ń lọ kò gbọdọ̀ dúró tó bá léèyàn mi mọ̀ téèyàn bá ìtì ìdèbí tó ń lọ ṣá kò gbọdọ̀ dúró ní nǹkan tó fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn ṣá èmi àti so ẹ̀dẹ̀ àtàkì àwọn bàbá wa ọlọ́tẹ̀ níyìn o ọlọ́tẹ̀ ní ìkà ní èèyàn burúkú ní gbogbo ẹ̀yin tẹ̀yìn àtàkì àwọn bàbá wa wọ́n dẹ̀ ràn yín wá ní ìkànnì ẹ fẹ́ discourage gbogbo sọkúsọ tẹ́ ń sọ yẹn ẹ fẹ́ discourage ẹ fẹ́ discourage àwọn èèyàn ni torí ẹ ti mọ̀ pé mega rally wa ń bọ̀ wọ́n ràn yín wá ní ìkànnì èdè yẹn àtàkì àwọn ẹni ẹlẹ́ni kí ló dé ṣe yín àtàkì ẹ̀yin ọmọ àlè níyìn o
ọmọ àlè ní gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yẹn, ọmọ àlè ẹ̀ ń ṣe ọmọ ọkọ Ọlọ́run. Inú Nàìjíríà, inú oko ẹrú Nàìjíríà dẹ̀ lè máa kú sí. Kí ló dé àwọn tó fẹ́ gbà yín nínú oko ẹrú ẹ dẹ̀ ń gbógun ti wọn? Ìkà ni o. Ẹni tó bá fi ibi sólórí, ibi onítàn lé onítàn o, ibi onítàn nílé onítàn pátápátá o. Ẹ̀yin sọ wípé ẹ dáwó wọn kówó jẹ, ṣé yá wèrè ni? Ṣé yá wèrè mọ́ tilẹ̀ ní owó yín wò lọ́kọ́ jẹ owó àti 4 years 5 years ago? Ṣáwọn lẹ dá fún ni, ṣáwọn bàbá wa lẹ dáwó fún ni? Tẹ́ ń sọ pé ẹ dáwó wọn kówó jẹ, owó orí burúkú wò lọ́kọ́ jẹ. Èwo ló dáwó fáwọn bàbá wa nínú gbogbo yín pátápátá? Àwọn tẹ́ dáwó fún ẹ̀ mọ́, àwọn tẹ́ dáwó fún ni kẹ́ lọ bá àwọn tẹ́ dáwó fún pé wọ́n kówó jẹ. Kábọ̀ nítorí kí ló jẹ́ pọ́n kówó jẹ? Gbogbo owó tẹ́ dá, mi ò wá sáìdì àwọn tẹ́ dáwó fún o. But tí nǹkan tẹ́mi mọ̀ ní pé gbogbo owó tẹ́ dá nígbà yẹn pátápátá, nígbà yẹn tá believe pé a máa gba Yorùbá nation. Kí wọ́n lo owó yẹn fún nǹkan tó yẹ kán fi ṣe. Most of àwọn owó nǹkan tó fowó ṣe fún security náà ni, tó jẹ́ pé ṣéyàn gbọ́dọ̀ máa sọ nǹkan bíi nǹkan security, ṣéyàn gbọ́dọ̀ máa sọ síta ni. Bẹ́ẹ̀ ni lóòótọ́ nígbà yẹn mi ò tí máa ṣe media silent watcher ṣì ni mí, but a sì rí àwọn nǹkan díẹ̀ mi ò mọ nǹkan kan nípa owó, ṣùgbọ́n àwọn nǹkan kan díẹ̀ tó ń fowó ṣe. Wọ́n rán àwọn èèyàn lọ sí training náà tí kì í ṣe táwọn láwọn èèyàn tó pọ̀ tí mi gbọ́dọ̀ máa sọ nǹkan security. Àwọn tó ń rán lọ fún training ṣé bí wọ́n máa jẹun ni? Wọ́n ò lóṣù kan, wọ́n ò lóṣù méjì, wọ́n ò lóṣù mẹ́ta ń training náà. Ṣé bí wọ́n máa jẹun nínú àwọn owó tẹ́ dá yìí náà ni? Fún security purpose ni. Wọ́n fún àwọn owó ṣe nǹkan fún security náà. Wọ́n dẹ̀ ra àwọn ọ̀kadà fáwọn èèyàn náà nígbà yẹn láti believe pé bí a máa gba Yorùbá nation kó tó dípò lórí burúkú 2x2 Kùkùté ojú ọ̀nà Dúpẹ́ Onítìrì Alẹ́ Abíọ́lá concubine number 18 Kùkùté ojú ọ̀nà ẹ̀kẹta rárá Ṣígidì kó tó dípò dé tí Nàìjíríà gọọmẹ̀ntì tó ràn wá pé kó wá dáàrin wa rú. Ẹ̀dẹ̀ ń pariwo owó àti 4-5 years ago pé ẹ dáwó wọn kò jẹ ẹ̀ ní dáwó mọ́. Ẹ kó sì san ohun èlò lẹ́dá tẹ̀ ń pariwo. Owó tó ní iye àbùkù kan, orí yín burú. Owó tó ní iye àbùkù kan èlò lẹ́dá. Ẹni àlèmú là ń lẹ́dí mọ́ lọ́rọ̀ yìí. Ṣe lọ lẹ́dí mọ́ Dúpẹ́ Onítìrì tẹ́dá $1 million. $1 million lẹ́dá fún Dúpẹ́ Onítìrì náà. Tí Dúpẹ́ gbá yín, ó lù yín jìbìtì ara, ó lù yín jìbìtì owó, ó lù yín jìbìtì ẹnu. Ó tún hypertension bá mi nínú yín. Ṣe lọ bá Dúpẹ́ Onítìrì kẹsàn pé ẹ dáwó fún. Ṣé tí ẹ rí Dúpẹ́ Onítìrì ghost? Ṣé rí ni ẹ mọ bí tó wà gan pàápàá ni? Tẹ wá ń pariwo ẹ ní dáwó mọ́ o, àwọn ẹ dáwó fáwọn kan o, wọ́n jí lù yín jìbìtì o, wọ́n gba ìṣẹ́ yá wèrè mọ́ tilẹ̀ ni. Owó tó ní ìyá àbùkù kan èèlò ni. Lóòótọ́ a mọ̀ wípé ẹnu kìnìún lówó wà. Iṣẹ́ owó nílùú òyìnbó kò easy láti ṣe. Bẹ́ẹ̀ ni owó inú òtútù kò yẹ kí èèyàn máa ná kùnà. Ṣùgbọ́n kó sì sáwọn jàre. Àwọn wo ni owó èlò lówó tẹ́ dá? Púpọ̀ nínú àwọn tó dẹ̀ sọ pé àwọn dáwó yìí o, àwọn ò dáwó mọ́ àwọn dáwó fún lágbẹ́jà, àwọn dáwó fún tàmẹ̀dù. Wọ́n ò dáwó, olórí burúkú ni most of them, wọ́n ò dáwó, onírọ́ ni wọ́n. 4-5 years ago ṣé wọn ò ṣe gbogbo ìgbà yẹn ṣe bí tó wáyé pé kì í ṣe pé Dúpẹ́ olórí burúkú ọmọ àlè yẹn káàdì kì í ṣe pé bí wọ́n ràn wá pé kó wá dà láàrin irú. Ṣé wọn ti fowó ṣe nǹkan tó yẹ kó ṣe ni? Wọ́n àti nígbàlẹ̀ Yorùbá wa ni. Gbogbo nǹkan tó fowó ṣe wà ń bẹ náà nípa security tí ò ṣe ká máa sọ síta olórí burúkú nìyí. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Àìmọ̀dí abájọ ló ń bí wọn nínú ló ń fọ́ wọn lórí. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Mo ní ẹ ò lè rí dí abájọ ò láéláé. Ẹ lè rí dí abájọ. Ọmọ àlè nìyẹn kó sì sọ̀hún. Wọ́n ń gbẹ̀dì ẹyin lọ́wọ́ ọkú ẹni wọn ò jẹ́ kẹ́ ra kìtàn kẹ́ lọ jẹ. Ṣe lọ bá ti Dúpẹ́ Onítìrì. Dẹ̀ máa bá àwọn pípù ìjẹ́ dẹ̀ máa àtáàkì wọn. Orí yìí burú ni. Wo ọmọdé búròkó bojú wẹ̀yìn. Òòjọ́ kọ́ lolúwere. Ọmọdé búròkó bojú wẹ̀yìn. Òòjọ́ kọ́ lolúwere ń pa ni. Orí yìí ti burú mọ́ tilẹ̀. Èlò lẹ́dá. Agbẹ́ni yẹn lọ́wọ́ ọkú wọn ní ẹni wọn jẹ́ kẹ́ra kìtàn lọ́jẹ̀. Tọ́lọ́run ò bàjẹ́ làwọn bàbá tẹ̀ ń bàjẹ́ yìí. Ẹ dákun ò lè bàjẹ́. Tọ́lọ́run ò bàjẹ́ lọ́rọ̀ wọn. Ẹ dákun ò lè bàjẹ́. Kí ló dé? Ẹ mọ iye tí Nàìjíríà gan owó tẹ̀ ń sọ yìí. Ẹjọ́ tó lọ́wọ́ èlò lówó tẹ̀ ń sọ yìí gan pàápàá. Owó tẹ̀ ń sọ yìí tó jẹ́ pé kò tí ì tó Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì. Àwọn politician yín kò tí tó wọ́n gbé girlfriend lọ sí club. Bẹ́ẹ̀ ni tábà pàápọ̀ ẹ mọ̀ táwọn politician yín náà ní club ni. Èèlò ni gbogbo tẹ dá pátápátá ẹja pàápọ̀. Àwọn politician yín wọ́n fi gbé girlfriend sí hòtẹ́ẹ̀lì fọ́sẹ̀ kan tó máa fi sanwó hòtẹ́ẹ̀lì tó máa fi ṣe fàájì.
èlò lówó tẹ́ dá gan pàápàá owó tó ní yàbùkù kan tẹ́ dẹ̀ ń pariwo ọkọ̀ wa jẹ́ o àti dáwó àní dáwó mọ́ ẹ kó sì sanwó ẹ má dá mọ́ tẹ́ bá dá mọ́ ńkọ́ ṣọ́sẹ̀ pé àwọn bàbá tó wà ń bẹ̀ àwọn tó wà ní front line ṣọ́sẹ̀ pé bí ń pa wọ́n ni ebi ò pa wọ́n ìyà ò jẹ wọ́n bẹ́ẹ̀ ni ebi ò pa wọ́n ìyà ò jẹ wọ́n ó ń torí àjà yìí jà ọ̀jà ní kí ló ń ṣe lẹ́ńkùlé òun ṣé gbádùn ṣá kọ́ńtì la fẹ́ gbà náà kọ́ńtì la fẹ́ gbà kì í ṣe stéètì dúpọ̀ onítìrì tó wá dá wà láàrin irú ni ṣé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì wá jẹ́ ẹ̀rọ rírọ̀ ní ẹ̀mọ́ pé wèrè ni wọ́n ni ó lọ nǹkan tó yẹ kó lò nígbà yẹn gbogbo nǹkan gbà yẹn gbogbo èèlò lówó tẹ dágun tẹ ń pariwo tẹ máa gbélé yìí ọ̀dáwó ẹ kórìí burúkú sọ̀hún ṣé ẹ lè bá dúpọ̀ onítìrì sọ̀rọ̀ ni ẹ ti rójú olóró sí ẹ ti rójú fọ́wọ́n náà ojú olè sí ó gba gbogbo yín pátápátá ẹ rí nǹkan kan sọ àlọ́ rámìrámì láàrin ẹnìkan kì í rábọ̀ ẹ hàn bí alájàpọ̀ ni máa ń pọ̀ èyí tẹ̀ ń sọ̀rọ̀ yìí dá kẹbèrè owó yín lọ́wọ́ ẹ̀ a mọ̀ pé kò yìí sí iṣẹ́ owó yìí sí láti ṣe náà ẹ̀dẹ̀ ń pariwo dáwọ́ owó orí burúkú wò lẹ̀ dá owó òṣì wò lẹ̀ dá owó tó ní ìyà àbùkù kan Nigeria government ló fi ti yín Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ Nigeria government tó ti fi ìkọ̀ọ̀kan yín tó ti fi orí gbogbo yín tó ti fi yáwó káàkiri ẹ mọ iye gbèsè tẹ́ jẹ ní Nàìjíríà báyìí kí Tinubu tó kúrò kó tó lo ọdún méjì èyí tó kó tó lò tí kò ní lò kì í ṣe tànù tọ́lá àwọn máa gbalẹ̀ wa ó ní ìdí àmọ́ ni bẹ́ẹ̀ ni ta ló ní ìdí owó àwọn ọmọ àlè burúkú kó tó kúrò ó tún ṣe máa yáwó ó tún máa fi yá yín lówó ẹ rí Nigeria government kẹ́ lọ bá wọn sọ ẹ mọ etí Nigeria èlò lọ́wọ́ tá ẹ dágun apá ẹ mọ etí Nigeria government ń fi èèyàn kankan nínú yín ẹ mọ gbèsè tẹ́ ti jẹ ni tó ti forí yín yá tẹ́lẹ̀ ń pariwo òṣì ní dáwọ́ mọ́ àwọn tẹ́ dáwọ́ fún owó àti 4 years ago ẹ yá wèrè ni ẹ ṣe ṣí èrè mọ́ tilẹ̀ ni kí ló dé tẹ́lẹ̀ ń pariwo tẹ́lẹ̀ ń bá àwọn ẹni ẹlẹ́ni ẹni bá fi ibi sólóore ibi onítàn nílé onítọ̀hún kí ló dé ẹjẹ́ agbọ́ràn náà country la fẹ́ gbà kì í ṣe state kì í ṣe local government kì í ṣe gáréèjì àwọn MC Olúọmọ kì í ṣe gáréèjì MC Olúọmọ la fẹ́ gbà náà country la fẹ́ gbà ṣó wá easy ní mọ̀ pé wèrè ní gbogbo àwọn Nigerian government wọn ò ní fẹ́ kúrò ńbẹ̀ ṣé wọn ò lówó láti fi ṣe nǹkan tó yẹ kán ṣe ń gbà yẹn ni wọ́n lò náà wọ́n lò ẹ̀dẹ̀ ń pariwo òṣì ṣe lọ bá dúpọ̀ oníṣìírí pẹ̀lú owó yín tó gbà yà wèrè ni àwọn tẹ̀yẹ àtàkì ọ̀rọ̀ ń pèsè lẹ́yìn àtàkì o àwọn tó ń fẹ́ gbà yín kalẹ̀ nínú oko ẹrú àwọn tó ń jàjà yín àwọn aláàánú mẹ̀kúnnù àwọn tó fẹ́ yọ yín kúrò nínú oko ẹrú amúnisìn àwọn tó fẹ́ gbà yín sílẹ̀ ẹ̀dẹ̀ àtàkì wọn ẹ gbádùn o ẹ̀yin ọmọ Yorùbá mi ẹ gbádùn o bẹ́ẹ̀ ni ẹni wọ́n ní yóò ṣe ẹkúṣẹ́ olówó ni wọ́n ọlọ́rọ̀ ni wọ́n ọlọ́lá ni wọ́n bọ̀rọ̀ kìíní ni wọ́n torí títí lọ́ṣẹ́ lé wọn sẹ́yìn òdi wọ́n lé wọn sẹ́yìn òdi kò sí èyí tó kówó tó sọ pé òun kówó fún kankan nínú àwọn tó lead àwọn tó wà ní front line àwọn ọ̀gá tèmi méjì lèmi ń sọ o èmi ò máa tẹ kówó fún ọ kò sí èyí tó kówó fún ọ lọ́wọ́ báyìí even ẹlòmíì àtúnfi owó rán ẹlòmíì pé ẹ bá kó fún wọn o wọn ò tún ní kó jíṣẹ́ sọ́dọ̀ wọn kò sí èyí tó kówó tó máa ṣe pé òun fún àwọn pípù yìí àwọn méjèèjì àwọn Pírẹsidẹ́ntì Bánjí Akíntóyè àti Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kò sí èyí tó máa ṣe pé òun kówó fún wọn nínú owó olórí burúkú tẹ̀ ń pariwo yìí kò sí èyí tó máa ṣe pé òun kówó fún wọn lọ́wọ́ báyìí ní ìsìn pé ọ̀hún àná jẹ gbogbo tẹ̀sẹ̀ pé ìdáṣẹ́ dáwó sí wọn lọ́wọ́ ni ṣọ́wọ́ wọn lè dáwó sí ni torí títí lọ Nàìjíríà gọọmenti tó ṣe lé wọn kó ní Nàìjíríà tó dé ìrò ẹ̀yìn odi bàbá àgbàlagbà Pírẹsidẹ́ntì Bánjí Akíntóyè tó yẹ bàbá tó yẹ kó máa gbádùn bàbá 90 years tó yẹ kó máa gbádùn tó yẹ kó máa fi orí ewúrẹ́ ń forí ewúrẹ́ jiyàn ń fi tan àgùntàn orí ewúrẹ́ ni orí ewúrẹ́ orí àgùntàn mímọ́ ó forí ọkà jiyàn àbí ó forí ewúrẹ́ jiyàn bàbá tó yẹ kó máa forí ewúrẹ́ jiyàn tó yẹ kó máa fi ìtàn àgùntàn roka fún wọn tó yẹ kó máa mu ẹmu tàbí ògùrọ̀ láàárọ̀ kùtùkùtù kó máa fi yẹn ṣe starter kọ́kọ́ pògì fún wọn ògì bàbà pẹ̀lú jógì àti mọ́ínmọ́ín tàbá kàrà kọ́ di àkàrà elépo kó yẹ kó máa dín fún ọ láàárọ̀ kọ́kàn bàbá balẹ̀ táìmù tó yẹ kó bàbá wá dìde ó sọ pé no àwọn gbọ́dọ̀ gba ìran Yorùbá kúrò nínú oko ẹrú bó ṣe ń fi ìyà jẹ ìran Yorùbá yìí àwọn ò nífẹ̀ẹ́ sí i àwọn gbọ́dọ̀ gba ìran Yorùbá kúrò nínú oko ẹrú ẹ̀yin ọmọ àlè kan ẹ̀ tún wá appreciate wọn ẹ̀ tún sọ̀sọ́kúsọ ẹ̀ tún sọ̀rọ̀ òṣì owó tó ní àbùkù kan kẹ́ kó sì sọ̀hún kó hàn bàbá yìí náà ṣe yá wèrè ni kí ló dé ẹni àpọ́nlé làwọn bàbá yìí wọ́n ń ṣe ní àbùkù wọ́n ń ṣe ń tẹ̀lé rí fín o
torí títí yín wọn lè dúró lé ṣẹ́ni ó dàbí pé ń gbà mí gan àwọn Nigeria government tó fìyà jẹ yín ló fi tì yín Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ Nigeria government tó fìyà jẹ yín ló fi tì yín gbà mí o ojú yòó nǹkan kí n gbà ni o ojú yòó ṣe kí n gbà ni èwo ni tó bá yẹ pé gbogbo energy tó lórí burúkú ara yín ìtẹ́ fi ń pariwo pé ẹ̀kẹ́wé jẹ ọkọ̀wé jẹ tó bá yẹ pé gbogbo yẹn lẹ fi ń bọ̀ bàdé àwọn Nigeria government ni bóyá wọn ò bá ti bẹ̀rù yín wọn ò bá mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ ẹ kàn nẹnu ni ẹ̀ fi ń sọ̀rọ̀ ẹ máa attack àwọn tó yẹ kẹ́ attack kí ló dé ìka níyìn o ẹ mọ́ọ́rẹ́ o ẹ mọ́ọ́rẹ́ ìkàlẹ̀ yín èèyàn o ìka níyìn o ìrọ̀lẹ́lẹ̀ pàwọ́ràn yín wá ni torí gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀sọ̀kúsọ yìí mí inú wọn kò dáwó ẹ kàn fẹ́ fi distraction lẹ́jẹ́ ẹ fẹ́ fi discourage àwọn èèyàn ni ẹ fẹ́ fi discourage ẹ mọ̀ ipa ti fẹ́ gbalẹ̀ wa díẹ̀ báyìí ṣíkíní báyìí ló kù ẹ mọ̀ ipa ti fẹ́ gbalẹ̀ wa torí mega rally wa ń bọ̀ bẹ́ẹ̀ kú lẹ́ẹ̀kú mega rally wa ń bọ̀ kò sí tí Nigeria government lè ṣe a máa gbalẹ̀ wa torí orílẹ̀-èdè wa ni orílẹ̀-èdè Nàìjíríà ò ń ṣe orílẹ̀-èdè bẹ́ẹ̀ ni wọ́n da lúrúpọ̀ mọ́ ṣàpà ní Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè èdè kan àṣà kan ìṣe kan orílẹ̀-èdè ní Yorùbá bẹ́ẹ̀ ni a máa gba ilẹ̀ wa bẹ́ẹ̀ ni bàbá Bọ́lá Ahmed Tinubu bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ a máa gba ilẹ̀ wa gbogbo èyí tẹ̀ ń ṣe yẹn story ni àti ṣàlọ́ alọ́gbò yín ọgbọ́n àti kẹrànjẹ náà kúkú ni bẹ́ẹ̀ ni ẹni ẹ̀ ń ṣe coastal road Calabar expressway àbíbo ni ọ̀nà Calabar tẹ́sán pẹ̀ ń ṣe ọ̀nà ẹ̀yìn odi lẹ́ ń ṣe rójú lékè ṣe ṣe ọ̀nà Ìbàdàn ṣe ọ̀nà Abẹ́òkúta ṣe ọ̀nà Èkó ṣojú ọ̀nà tó máa wúlò fáwọn ọmọ àwọn citizen tó máa wúlò fáwọn citizen sọ pé kàn ṣe lọ ń ṣe ẹ̀yìn odi ìlú ọ̀nà ẹ̀yìn odi àti ṣàlọ́ tani ò mọ́gbọ́n káfẹ́ràn sẹ́nu káwọ́ àti ṣàlọ́ ológbò ọgbọ́n àti kẹran jẹyìn náà ni ọ̀nà ẹ̀yìn odi ìlú tó yẹ pé ẹ máa lè máa fi gbé mineral resources wa jáde tẹ máa fi gbé oògùn olóró wọlé àbí bẹ́ẹ̀ kọ́ ṣebí torí ẹ̀ lẹ ṣe oyè gbogbo wa ẹ sọ pé ṣe nínú 700 kilometre ẹni ẹ ṣe 30 kilometre àwọn tó lọ ti lọ wọ́n sọ pé wàláì táwọn bá ẹ ṣàjírè táwọn bá yín fi kún làwọn máa sọ pé ṣe 10 kilometre ẹ ṣe nǹkan kan ẹ fi kówó jẹ náà ni abandon project náà ló máa padà di a ti mọ̀ yín àmọ̀ṣe yín ìṣe yín ni a ti mọ̀ yín tẹ́lẹ̀ náà kò sí ohun tẹ́ dáwọ́lé lórí tẹ́ ń parí ẹ̀ aláṣetì ni yín ẹ tún wàá lẹ̀ jẹ́ a máa lọ àfẹ́ Nàìjíríà mọ̀ ìyá ń jà àwọn ọ̀ràn mi ẹ jẹ́ a máa lọ tún Malik Dayo 2 ẹ káàbọ̀ ṣe dáadáa lẹ́dẹ́ ẹ ṣe gan ẹ jẹ́ a máa lọ Gias Bọ́ládálẹ́ you are great ó ṣe gan thank you ẹ jẹ́ a máa lọ ṣe rí àwọn bàbá yìí tí wọn bá dá sí kò sẹ́ni tó fẹ́ mú wọn tí wọn bá dá sí pé kí ìran Yorùbá kókò nínú oko ẹrú kò sẹ́ni tó fẹ́ mú wọn torí ṣe bẹ́ẹ̀ náà wọn olówó ní Nàìjíríà náà wọn bọ̀rọ̀ kìíní tá a gbọ́dọ̀ máa dárúkọ wọn náà wọn ọba ní Nàìjíríà ní ìjòyè ní Nàìjíríà ní àwọn náà wọn èèyàn ńláńlá ní Nàìjíríà tí wọn ò dá sí yìí tó ń wò yìí bí ìyà ṣe ń jẹ yìí kí Fúlàní kó wọ ilẹ̀ Yorùbá lọ́la Ọlọ́run ò ní jẹ́ ọ̀kan pa àwọn èèyàn ẹni tó kú ló gbé wọn ò ràn yín wọn ò ti ókè báyìí ní ìsìn o wọ́n mọ̀ pé ó yẹ káwọn gbogbo ọ̀nà ló yẹ káwọn fi defend ẹ̀ káwọn fi protect àwọn ọmọ Yorùbá o káwọn Fúlàní má wá síbẹ̀ o wọ́n ò ṣe nǹkan kan báyìí o táwọn Fúlàní bá dé báyìí nísìn sọ́ọ̀rì ló máa jẹ ó dàbí pé àwọn tó fìtì yín nìyẹn àwọn bàbá tó tún wá dúró tán wípé ìran mi ò gbọ́dọ̀ jẹ̀yà ohun tó bá gbà la máa fún ìran mi gbọ́dọ̀ kó nínú oko ẹrú ṣébi ló ń pa àwọn bàbá yìí ni ebi ò pa wọ́n ìyà ò jẹ wọ́n olówó ní Chief Sunday olówó bílọ́níà ní Chief Sunday Adéníyì Adéyẹmọ gbowó òṣèwọ́ bàbá dami ẹkùn ọkọ̀ Fúlàní ẹkùn ọkọ̀ Nigeria government ẹkùn ọkọ̀ Buhari náà gbọ̀nàgbọ̀n Buhari ọlọ́run gúngùn bí ọ̀pá rèké Buhari bàbá màálù olówó ọlọ́rọ̀ ọlọ́lá ní bọ̀rọ̀ kìíní ọlọ́rọ̀ ní tó fi gbogbo nǹkan ẹ̀ sílẹ̀ tó ń lé sẹ́yìn odi ẹ̀dẹ̀ tí wọ́n àtàkì bàbá yìí ẹlẹ́dẹ̀ àfìyà jẹyìn ó gbẹ ìtẹ̀yìn àtàkì ẹ̀ o ẹlẹ́dẹ̀ àfìyà jẹyìn bẹ́ẹ̀ ni ẹlẹ́dẹ̀ Professor Banji Akintoye àfìyà jẹ ó gbẹ ìtẹ̀yìn àtàkì bàbá yìí bẹ́ẹ̀ ni ẹlẹ́dẹ̀ wọn àfìyà jẹyìn Ọlọ́run á dẹ̀ tún fìyà jẹyìn pẹ̀lú ẹ̀ torí kà níyìn ó kó dùn rò lálágbẹ̀dẹ yín rọkọ́tà ó ṣe é ṣe lẹ̀ gbé bàbá yín ẹ̀ ní bàbá ni ẹ lè gbé bàbá yín náà wá káwọn bàbá ṣáwọn bàbá yín ò sí bẹ́ẹ̀ ni èyí tó bá ṣe ní bàbá tó tù mí ti dry mo ní ìdí omi
èyí tó bá ṣì ní bàbá láyé èyí tí bàbá ẹ̀ ti kú ó yẹ kí ẹ máa ṣépè fún àwọn bàbá yín lọ́nà ọ̀run ni wípé kí ló dé táwọn bàbá yín tó ṣe fi yín sílẹ̀ nínú ìyà yìí tó ṣe gbà yín sílẹ̀ nínú ìyà èyí tí bàbá ẹ̀ ti kú o ó yẹ kí ẹ máa ṣépè fún àwọn bàbá yín lọ́nà ọ̀run ni èyí tó bá dẹ̀ ṣì ní bàbá láyé ó yẹ kí ẹ máa lọ wá àwọn bàbá yín ni pé ṣé bí èèyàn ni bàbá Akíntóyè Professor Banji Akíntóyè èèyàn ni Chief Sunday Adéní Adéyẹmọ Ògbówóṣà tó fẹ́ gbà wá sílẹ̀ kí làwọn bàbá yín ṣe orí yín ti burú ọmọ àlè ní gbogbo yín ọmọ àlè ní gbogbo yín gbogbo ẹ tó bá ti fi ibi sólóore ibi òní tán nílé onítọ̀hún títí ayérayé ibi òní tán nílé gbogbo ẹ tẹ bá àtàkì wọn ẹ dẹ̀ mọ̀ pé kí ní gbogbo nǹkan tẹ fi àtàkì wọn yìí ẹ mọ̀ pé kò sí lọ́wọ́ wọn ẹ mọ̀ pé ọwọ́ wọn kọ́ ló wà ẹ kàn mọ̀ ni ẹ kàn fẹ́ máa bà wọn lórúkọ jẹ́ ni Ọlọ́run dẹ̀ máa bà ti létọ̀ náà yín jẹ́ ni Ọlọ́run dẹ̀ máa borúkọ títí yín náà jẹ́ ni ṣé wá rí o ẹ tọ́lọ́run bá bàjẹ́ ẹ̀dá kan ò lè bàjẹ́ ni o ẹni táyé ń fẹ́ ni wọ́n bẹ́ẹ̀ ni ayé dẹ̀ máa ẹ wo throat mi ó dàbọ̀ fún mi ti dry ayé dẹ̀ máa fẹ́ títí wọn ni torí pé kà ní ìka èèyàn ní ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé o oníyan ẹ ṣé ọlọ́kà ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ ṣé kó ìbínú kò sí ọmọ tó máa gbómi fún mi bíbá throat mi ti dry ẹ ṣé mo dúpẹ́ thank you so much ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé o èyí tí mo wí mi ní tẹnu gbó bí ọ̀rọ̀ ẹni bá sọ pé mi ò ní dé òun ni mi ì ní dé bá lágbára Ọlọ́run mo tún máa dé ni lágbára Ọlọ́run gbogbo ẹni tọ́rọ̀ mi bá pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tí mo sọ ẹni tó bá ibi tó bá ti bàyìn ẹ lọ tún bẹ́ẹ̀ ṣe ẹ jáwọ́ kò nínú ìbàjẹ́ ẹ yé ṣèbàjẹ́ mọ́ ẹ yé máa fẹnu bàyàn jẹ ìkànnì gbogbo ẹ̀yin tẹ́ ń sọ ẹ mọ̀ yín ẹ̀yin tí mo sọ ẹ wà lórí láìní báyìí gan apá díẹ̀ nínú yín wà lórí péjì mi báyìí nísìn ìkànnì ẹ yé bá àwọn ẹni ẹlẹ́ni jẹ́ mọ́ ẹ tọ́ lóhun ò bàjẹ́ ni wọ́n kí ló dé àwọn tó fẹ́ gbà yín kúrò nínú ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ́ ń gbó ogun ti ẹ̀rù yín tó bá ọmọ Yorùbá ẹ̀rù yín tó bá ìkànnì Nigeria government gan ló fi tí Ọlọ́run gbà mí tíyàn bá wò ìyà tó ní ilẹ̀ lóye kan máa fi jẹ ojú yòókàn kí n gbà ni ẹjọ́ lọ jáwọ́ kò nínú kà ẹjọ́ lọ jáwọ́ kò nínú ìsọkúsọ ẹ lọ jáwọ́ kò nínú ọ̀tẹ̀ ẹ lọ jáwọ́ kò nínú àbòsí kò lè gbé yín débì kan o oko parun ló máa gbé yín dé ẹ ṣé mo dúpẹ́ ìyá mi ẹ̀yin bàbá mi ẹ ṣé mo dúpẹ́ oníyan ẹ ṣé ọlọ́kà ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé ẹ̀kọ́ àìbínú ẹ ṣé gan-an ó dàbọ̀ o ànípàdé ayọ̀ bye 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 I love you all bye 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 bye.